Lónìí mo rí ìbà fọlọ́hun ọba tó nílé ayé. Ìbà ni mo fòníjú mo láre mi dọ̀la. Ẹ bá mi pé bóyá orí rẹ̀ á wò. Ẹ bá mi pé bóyá orí rẹ̀ á dìde. Àjíkẹ́ o. Alájíkẹ́ mi. Ṣé ń bẹ nílé ní àbúrò di ilé ló bá wò dé ní ìkúlé ló bá wò dẹ̀dẹ̀. Yàrá ló bá wà wọ̀ kankan lé o. Mo jẹ́ pé kó wá kú láyé. Mo jẹ́ pé kó wá rùn láyé mi. Mo fẹ́ràn létí pé òní lọ́jọ́ tàbí ọ̀sílẹ̀ ayé o. Ọjọ́ àbí ni ò ṣe gbàgbé láyé. Ọjọ́ tó yẹ ká máa rántí. Ká máa dúpẹ́ fọlọ́hun ọba tó dákú wá ni. Adéníkẹ́ òní lọ́jọ́ bí rẹ̀. Aṣọdúnmọ́dún làwa aṣọdúnmọ́dún. Aṣòròmòrò làwa aṣòròmòrò. Wọ́n lọ́dún òní dùn ká máa rọ̀mù bí lórí àtẹ. Ó di dandan kó pẹ́ láyé. Dákun dábọ̀ fi dénú. Má bínú pé mo bọ̀ láyé. Mo kọ́ lórúkọ. Orúkọ la fi ń pọ̀ba ládé. Àjíkẹ́ o. Tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́. Kò gbórí kí bàbá rẹ̀. Ìjẹ̀bú gbóní sílé bàbá tìyá tó bí ọlọ́mọ. Bí mo bá fẹ́ kórí Ìjẹ̀bú orí mi á dìde. Ọmọdúnmádé o. Ìjẹ̀bú dúró. Ọmọ ìlú wa. Mi bẹ́yìn lọ́mọ tó. Ọmọ alégún máa dẹ̀yìn lẹ́yìn ogun ni. Ọmọ alógún dórere. Ọmọ ayọ́gún máa rú. Ọmọ àti kùsà. Àníhun tó yìnbó nílé. Ọmọ kòtò kóńgò. Àríkòtò kóńgò sí. Sóńsà ni bàbá tó bí ọlọ́mọ. Ọmọ bá mẹ́ta yàdùn ní ajígbèjà sọ̀rọ̀ Jáfà. Àjíkẹ́ o. Ọmọ ìyá mi ò jẹ tẹ́tẹ́ báwọn láwọ̀ ṣẹ́gi ara yìí ti ń jẹran ń láwọ̀ ẹran lára. Ọmọ ojó lókìní.
ọmọ abẹ́rẹ́ òwò àpò sínú àpò lọ́jọ́ ni ọmọ amútẹ́gbù lásọmúdù ọmọ alágbogbo ajílù gbọ̀ngbọ̀n Adéníkẹ́ mi tẹ́tí kó gbọ́ mi bí wọ́n ní ọmọ ẹlẹ́yìn kùlẹ̀ adésúré ọmọ òrìṣà dákúndàbọ̀ fèdénú òrìṣà jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n sọ nílé bàbá tó bí ọlọ́mọ Àjíkẹ́ mi wẹ̀ lùdù gbogbo ọkùnrin yọwọ́ sẹ́ wọ́n ní ó gbọ́ tèmi ni ó mú dákun dábọ̀ tèmi ni ó gbà wó ọmọ Ìjẹ̀bú àlá rẹ̀ ni bàbá ti ìyá rẹ̀ Àjẹ̀bú àtòlóde níbọ̀ ọmọ ìyá ni wọ́n jẹ́ Ìjẹ̀bú gbòó ọmọ onígbó máa dè máa dé ọmọ onígbó máyà ni àjòjì tó wọ́ gbòòrò yóò dẹni ẹbọra àjòjì tó wọ́ gbòòrò adìtẹ̀ mọ́lẹ̀ Àjíkẹ́ o wọ́n ní tó bá ń Jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní gbogbo àwọn bàbá tó bí ọlọ́mọ àwọn ẹni rẹ̀ ní wíníwíní gbogbo àwọn Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọdún Agẹmọ ẹ̀yin ló máa lágẹmọ àbí ijó wẹ̀wẹ̀ ọmọ adúmọdé adúrún kóso pẹ̀lú ẹ̀jẹ̀ Ìjẹ̀bú dúró ọmọ ìrìnnú wa ó tún bá wọn lọ́kọ olọ́kọ alálùbáríkà nílé alárẹ̀ gangan ni ọmọ alágẹmọ mẹ́rìndínlógún orí ìpẹ́rù akẹsàn sóńsà lọ́kọ tó fẹ́ ìpẹ́rù akẹsàn ó akẹsàn baálé ọjà àrójú ọ̀nà ni wọ́n pèrè àwọn ọkọ rẹ̀ níbi ògbésò tí ń rówó ká akẹsàn mọ́ dáadé aya rẹ̀ dájà ní Ìjẹ̀bú ọmọ ńlá rẹ̀ mú kí gbogbo lé Adéníkẹ́ mi Àjíkẹ́ Adébánjọ àyàwó túbọ̀ ní ìyá Lọ́ládé ìyá Máíkẹ́lì mi ìyá Victor oríjó pẹ̀lẹ́ ayé mi àṣeyí ṣàmọ́dún ọdún rẹ̀ ọmọ pọ̀ láyé ni ẹ bá mi pé Ọlọ́ládé mi ń kọ́ sí ń bẹ lálàáfíà ara Lọ́ládé tó fìlú Canada ṣe gbogbo Canada ń kọ́ sí wọ́n ń bẹ lálàáfíà ara Ọlọ́ládé Lọ́ládé mi níbo ló pè mí lórí aago tó ní kí wá kúrí kì í yá òun
Lọ́ládé sọ pé ìyá lábàkí ìyá lábàgẹ́ ìyá ni wúrà bàbẹ̀ ní díngí díngí wọ̀ ní fọ́ wúrà ò ní wọ̀mí ó lóun mọ rírì rẹ̀ ó lábíàmọ́ lọ́jọ́ ogún lé ó ló di dandan kó jèrè ọmọ ó ní wàá pẹ́ láyé ó ní dàgbà yá wàá dàgbà kún àgbà kan tó dàgbà títí tó fọmọ owó sóde ọrùn tó wá jẹ tó dókínní ó ló mọ rírì rẹ̀ níjọ́ kẹrẹ fèbí sùn ló pọ̀ ó ló tán láti kékeré tó ń wá fi ìdàgbàlagbà láyé mi ó ló ní fojú sunkún ọmọ kò ní tètè kó ó ti rójú ọ̀la lójú rẹ̀ ó láṣọdún mọ́dún láwọ̀ aṣọdún mọ́dún aṣọ́rò mòrò láwọ̀ aṣọ́rò mòrò ọdún òní dùn ká mọ̀ rọ̀mù bí lórí àtẹ ó di dandan kó pẹ́lẹ́ ayé o ẹ̀rọ ọ̀fọ̀ kì í gbóná sàn òní kánjú kú òní fọjọ́ lọ́jọ́ lọ ayé rẹ̀ òní dẹnu kọlẹ̀ bí ẹrù afami wàá jèrè ọmọ wàá jèrè ọmọ ọmọ níjọ́ tó ń jẹ ọmọ bá jiná kò ní bọ́ nínú lẹ̀lẹ̀ láyé mi àṣeyí ṣàmọ́dún ọdún rí ọmọ pọ̀ láyé ni òkú ọdún òkú ìyèdún o happy birthday to you.